ẹ wo ìbéèrè tí apòdà ẹ wo nǹkan tó béèrè lọ́wọ́ mi ó ní èlò ní family member ti tèmi tí èmi ti ràn lọ́wọ́ ṣé kí n sọ tọ́fẹ̀ èmi ti ràn àwọn family member mi tí wọ́n qualify gẹ́gẹ́ bí nǹkan tí ìjọba Canada tí wọ́n sọ pé wọ́n ń fẹ́ mo ti ràn wọ́n lọ́wọ́ tí wọ́n wà ní Canada ń bí báyìí èmi ò ní ìdá ti sọ nọ́mbà fún ẹ àwọn tèmi gan ò mọ̀ tí wọ́n ń béèrè ìbéèrè èmi ti ràn àwọn èèyàn lọ́wọ́ tí mo sọ fún wọn pé ẹ lọ báyìí sórí shortcut tí ẹ ń wá kiri yẹn wípé ó dìgbà tẹ́gbọ̀n yín kan bá wá mú yín láti Nàìjíríà ó dìgbà tí brother kan wá mú yín kò sí anybody sórí àwa gan tó wà níbí báyìí àwa gan nílò ìrànlọ́wọ́ kí n sòótọ́ fún ẹ tó o bá tí mọ̀ a nílò ìrànlọ́wọ́ sórí tí o bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ìjọba wọn bí báyìí tó o bá merit ẹ wọn ò lè fún ẹ so ìrànlọ́wọ́ wo ló wá ń béèrè fún sí tó fẹ́ jẹ́ kan fi ràn ẹ́ lọ́wọ́ the first thing ni pé kó o lọ merit ẹ kó o lọ kó make sure pé wà eligible fún nǹkan tí wọ́n ń sọ yẹn then tó bá wá ní ìdìrànlọ́wọ́ láti bẹ̀ for instance nsìn o ò lọ school gbogbo táìtàn ni kò lọ school o ò lọ school nísìn Canada wá ń béèrè pé àwọn tó bá ní formal education la fẹ́ gbà ń sìn ó wá dó sí Nàìjíríà wá ń bínú sẹ́gbẹ̀ẹ́ nǹkan tó wà ní Canada ó ń bínú sẹ́gbẹ̀ẹ́ nǹkan tó wà l'Amẹ́ríkà ó ní wọ́n ràn ẹ́ lọ́wọ́ báwo ni kan ṣe ràn ẹ́ lọ́wọ́ system yẹn ò ní allow even bọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́ tó o bá meet eligibility kò sí bá ṣe lè ràn ẹ́ lọ́wọ́ so system yẹn ò ṣe short change so tí o bá sì ní the kind of mentality wípé ó ń dóde àwọn èèyàn pé kán ràn ẹ́ lọ́wọ́ kó tó di pé wàá wá sí ìlú òyìnbó ó ń fi àkókò ẹ̀ òfin ṣòfò nìyẹn o ihun tí wọ́n sọ pé kó lọ ṣe òun ni kó sáré kíá kó lọ ṣe ihun tí màá sọ fún ẹ nìyẹn ẹ like ẹ share kẹ follow ẹ̀yin tẹ́ bá need ìbéèrè èmi ò kì í ṣe immigration lawyer ẹ tẹ̀ sísàlẹ̀ èmi wà ń bíbáyìí fún yín ó dìgbà.